mọ́ṣẹ́. Orí òjòjò ní sọ́wọ́ kọ́mọ́lẹ̀ nájà kókó lọ́ta lé. Bẹ́ẹ̀ni Abímbọ́lá ọmọ bẹni ìran ọ̀bẹ níbẹ̀ sí ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. Òkú ọdún òkú yèdùn ọdún ayọ̀ ọdún dùnú olóṣì mọ́ṣẹ́. Ará Ìjẹ̀mọ̀ o, ará Ìjẹ̀mọ̀ o. Abímbọ́lá mọ̀mọ́ rẹ̀, ará Ìjẹ̀mọ̀ o. Ará Ìjẹ̀mọ̀ o, ará Ìjẹ̀mọ̀ o. Ilé ará Ìjẹ̀mọ̀. Abímbọ́lá mọ̀mọ́ rẹ̀, ará Ìjẹ̀mọ̀ o. Abímbọ́lá o, Bùkọ́lá ọkọ ọdún ọkùn yẹdùn o. Ọdún ayọ̀ ló sì mọ́ṣẹ́. Ayakunlé àwọn níyì. Àní ó mọ̀ bọ̀ ní gbàgede bọ́dún ẹ̀ lóde. Orí ọdún òní dé. Ká mọ̀ sí rọ́mọbì lórí àtẹ. Alọ́mọ bẹni ìran ọ̀bẹ ní bẹ̀sùn ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. Ó tó dùn ọ́nù ọlọ́run ọba òkúkú níjó tán. Ìjẹ̀mọ̀ ní sẹ́lẹ̀ o. Abímbọ́lá Bùkọ́lá mo ní o mọ̀ gbóhùn ẹnu bí. Àní bí n bá délé bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Ìjẹ̀mọ̀ àkọ́mọ yẹn ará Ìtàkè. Ọmọ ológun rẹ̀ ni wọ́n kì í nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àtẹ̀tẹ̀ bí oníkùlé. Èèyàn ìdélẹ́yìn rẹ̀ lóní gbàgede. Ebi ni wọ́n porí kílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onílẹ̀kùn mọ́kànlélógún o. Abímbọ́lá o. Ebi ni wọ́n kì í nílé bàbá tó bí ọlọ́mọ. Èyí ò yé wọ̀ kàn. Ẹ̀ṣọ́ inú, ẹ̀ṣọ́ òde. Ọ̀kan kì í kú níbodì ó yé wọ̀. Abímbọ́lá o. Òní máa pé ọ̀la máa mọ̀ kòkò. Kì í jẹ́ kọ́mọ Ìjẹ̀mọ̀ ó sọ̀lẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Àní bí n bá délé bàbá tó bí ọlọ́mọ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Ọmọ ẹgbẹ́ Mọ́lísà bí ọmọ gbogbo àkàlà. Lákéjọ bí nìyẹn ọmọ sẹ́ẹ̀rẹ̀ tún mímí kíka ìsàlẹ̀ oró wọn àdùnyùngbà. Ọmọ tẹ́wọ́ gboyè, ọmọ fìrọ̀ gboyè. Orí àtẹ́wọ́nìwá ni bàbá yìí ń gboyè nílé òwú lákéjọ bí nìyẹn ọmọ sẹ́ẹ̀rẹ̀ tún mímí kíka ìsàlẹ̀ oró wọn àdùnyùngbà. Abímbọ́lá o, tí n bá pẹ́pẹ́ ìsí, ebi bá wà ní wọ́n sọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ayakunlé o, ọmọ wọn lẹ́pẹ̀lẹ́. Ọmọ ògún mọ́dẹ́dẹ́ bí ní Oríkì àwọn ọkọ rẹ̀ gangan. Ọmọ afẹ́jáyẹjá, ọmọ olókun àbàtà. Ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ̀, ọmọ olóbì kan wọ́wọ́ tìrìwọ̀. Ebi ni wọ́n porí kílé àwọn ọkọ rẹ̀ gangan. Bùkọ́lá o, Adéyínká lónìí kíá o. Ayọ̀ládùnjoyè, ọ̀rẹ́ tímọ́tímọ́. Olóòṣè òkú pọ̀ lọ́rọ̀ òun. Olóòkú ọdún òkú yèdùn ọdún ayọ̀ ló sì mọ́ṣẹ́. Òní tẹnugbó bí ọ̀wọ̀. Òwá ní wá kìsà kẹ́yìn aṣọ. Oníjẹ gungun kẹ́yìn ẹran. Ó lọ́mọ bẹni ìran ọbẹ̀ ní bẹ̀sùn ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. Amọ́lẹ́wà, ọmọ dára ó dẹjọ́. Èyí fún jọ̀wọ́ yín mẹ́nugún. Ọmọ nǹkan bí ẹgbàgbèjì olóríire ọmọ ni. Ẹ rí o, ẹ wá Bímbọ́lá. Apẹ́bẹ́pọ̀rí àrẹwà lóbìnrin onínúure. Adéyínká ló mọ̀ bẹni ìran ọbẹ̀ ní bẹ̀sùn ìran tẹ́lẹ̀ sí àsìmọ́ bẹ̀ náà. Tani kọrin ewì látẹ̀ẹ̀kan. Àbẹ̀kẹ́ akéwì lèmi ń jẹ́ ọmọ wọn Ológbòmọ̀ṣọ́ ajílété. Máa jó.